Jimmy, yeah, on the mix. Ọmọládé Àbíkẹ́, happy birthday to you olóríire. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí òní. Àbíkẹ́ Ọmọládé. Ọlọ́jọ́ ìbí òní. Àríyá ọjọ́ ìbí rẹ̀ máa lè lè jẹ́. Ọlọ́jọ́ ìbí òní. 14th of March tàbí ọlọ́jọ́ ìbí òní. Ilẹ̀ ọlọ́jọ́ ìbí òní. Ọlọ́jọ́ ìbí òní. Títí lè di Ọmọládé. Ọlọ́jọ́ ìbí òní. Today little birthday. Ọlọ́jọ́ ìbí òní. Ọmọ wọn nínú òjò. Ọlọ́jọ́ ìbí òní. Ọjọ́ kó wáyé rẹ̀ máa lè jẹ́. Ọlọ́jọ́ ìbí òní. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí òní. Let's go. Ọmọládé o. Àbíkẹ́ ọlọ́jọ́ ìbí òní. Mo kí ọ káàbọ̀ sọ́dún tuntun rẹ̀. Àṣeyí ṣàmọ́dún lọ́nà Olódùmarè kò pẹ́ láyé o. Kò kéré kó padà sílé. Kó má fọdún lẹ́yìn ìṣàṣemọ́. Ẹ wálé. Ẹ mọ́lẹ̀. Odò ẹ̀gì máa dé nílé ó ilé fàádà rẹ̀ ò tóbi ọlọ́mọ. Ìṣòdì bẹ́ẹ̀. Ìlọ́mọ odò ẹ̀gì ó máa wọlé tún ríra. Méjì lè gbé ní yàrá ìlà gbẹ̀dẹ̀ o. Màrí ìjàjà gbogbo kí olórí rẹ̀. Jajajajajaja ohun tó fẹ́ pa yòó lè jaja mọ́. Jaja lè bí ọmọ pè é. Odò kan ìjẹ́wé rán o. Wọ́n ìwà gbogbo bẹ́ẹ̀ wọ́n ní olúwa gbogbo bẹ́ẹ̀ rárá. Alágbẹ̀dẹ tẹ́wọ́ gbawó nílé bàbá tó bí lọ́mọ. Odò máa dọ́kọ̀ lórí ìràwé kí ọ̀rọ̀ mọ́mọ́ dá sí. Ìbẹ́ ìlara ìrèmùkú ló ti bò. Bàbá ọkọ̀ darí bàbá ọmọ ṣùgbọ́n lọ́nà oko. Ọmọládé o. Ìgbádùn ọdún kan ò ní ìgbádùn ọdún kan máa lérò kó padà sí lẹ́sẹ̀. Ìgbádùn ọdún kan ní fọdún eléyìí ṣàṣe. Ìgbádùn ọdún kan máa yáfi ilé rẹ̀ ṣe gbogbo dájú. Ìgbádùn ọdún kan máa ọdún yìí àdẹ̀sọ́ sí rere. Ìgbádùn ọdún kan máa ní lókèlókè ló mọ ọrùn. Ìgbádùn ọdún kan máa ní.